Hey, rev on the beat, oh. MMM is the way. MMM is the place. MMM is the way. MMM is the place. My bro, the Mondial movement. My bro, the Mondial movement. Somebody helping somebody. Community of people helping each other. Somebody helping somebody. Community of people helping each other. MMM is the way. MMM is the place. MMM is a community way. People give up to one another, which involves reward of 30%. Pay back within a month. MMM is not a bank. MMM is not HYIP. You should know. Don't go broke. MMM changing the world. When you help, you get reward. With this help, you go forward in your life. MMM is the way. MMM is the place. MMM is the way. MMM is the place. My bro, the Mondial movement. My bro, the Mondial movement. Somebody helping somebody. Community of people helping each other. Somebody helping somebody. Community of people helping each other. MMM is the way. MMM is the place. MMM is real. MMM is good. Providing help is voluntary. No love we says it's illegal. My people, let's help ourselves to be financially free. With MMM, I say you don't go broke. MMM changing the world. When you help, you get reward. With this help, you go forward in your life. MMM is the way. MMM is the place. MMM is the way. MMM is the place. My bro, the Mondial movement. My bro, the Mondial movement. Somebody helping somebody. Community of people helping each other. Somebody helping somebody. Community of people helping each other. MMM is the way. MMM is the place. MMM is the way. MMM is the place. I can do without MMM. Long live MMM Nigeria. Kí ni mo pè é? Orúkọ tèmi ni Ezekiel ti MMM yìí. Láì gbára wa lásìkò, màá fẹ́ kí HM kan fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ ní ṣókí. Bàbá dúpẹ́ aṣẹ́nu àtòrí pẹ̀lẹ́ ṣíwèé ìrántí àánú kan wá Olúwa gba ọpẹ́ wa. Adúpẹ́ fún àtúnjẹ́ pẹ̀lẹ́ gbé dìde fún iṣẹ́ ìránṣẹ́ ẹ̀kọ́ láti jí ẹ̀kọ́ dìde ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kẹ́kọ̀ọ́ iná ẹ̀kọ́ kó tó lè fi lè mọ̀ jòkóró sí nínú ayé àwọn ọmọ wa. Fún àánú ìrìn àjò àti ọgbọ́n ọ̀run tẹ́ fi fún àwọn ará wọ̀nyí Olúwa gba ọpẹ́ wa. Ǹjẹ́ ìwọ Ọlọ́run alààyè wọ́n ti wá bá wa ní àlejò ní àkọ́tún. Àkókò tí wọ́n mọ ilé ìwé wa tán mọ̀ wá bàbá ẹ jẹ́ ká mọ̀ ọ́ sí rere ẹ jẹ́ kí àwọn náà ó mọ̀ ọ́ sí rere bàbá níbi iṣẹ́ náà wá dọwọ́ yín Olúwa túbọ̀ máa tẹ̀ wọ́n síwájú àkókò tán wá bí lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká mọ̀ ọ́ sí rere àwọn ọmọ tí wọ́n wá ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí fún àti láti wá pín ìwé ìròyìn ìkọ̀wé fún wọn àwọn ọmọ náà ọpọlọ funfun yá látòrí ìtẹ́ ẹ̀jogún ẹ̀ fún wọn. Praise the Lord. Báyìí because òní ni Friday so àwọn èèyàn máa lọ sí mọ́ọ̀bù èyí ló dẹ̀ ní pẹ́ jáde tó wà fún gba wa lákòókò káàkiri sí tábàṣe táwà pa báyìí máa pe ẹni tó jẹ́ ọ̀gá wa tọ́lọ́run fi sẹ́yìn rán gangan fún kó tó kó àwọn mọ́ra àwọn náà ni ẹnjìníà Ọlálékan Asùnlóyè ẹ bá wa fún wa látẹ̀wọ́ fún wa ní ọ̀rọ̀ ìyànjú sí àwọn nǹkan mìíràn. MMM. Together we change the world. I cannot hear you. MMM. Together we change the world.
The reason why I said I cannot hear you is because ẹ̀yin gangan lẹ fẹ́ yí ayé ìpadà sí rere o. You get the point now? Yes. No matter your age now, ẹ̀yin yìí gangan ni kí ni leader of tomorrow. You are the what? Leader of tomorrow. So if I say MMM, you say what? Together we change the word. You raise your hand as if you mean it. Do you get the point now? Yes. You raise your hand as if you mean it. Like an army. You will even stand up. You get the point now? Yes. MMM. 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 God bless you. Let me face our mommy and daddy too. MMM. MMM. Let's put our hands together for yourself. Put your hands together. Put your hands together. Thank you. You can have your seat. God bless you. Amen. I want to appreciate our mommy. It's a privilege. If she say we should not come, there is nothing we can do. We will not come. We'll just go elsewhere. Likewise, for the cooperation of other teachers, we want to appreciate you all. And I pray because all these children, they call you mommy, mommy, mommy. Though they are not your biological children, but I told you one. If you keep it on my inner bower, I'm a real no long. We are buried to Marie, keep it on my bower. Why do you alone? Now, without wasting much of our time, I just want to quickly introduce ourselves to you as well. On the team, named by another member of the team, as he has said earlier, my brother Ojikutu. Èmi tó ń get around for àwọn tó ń ní kan ọ̀gá. Ìkànnì gbogbo wa. We are all one. We are all one. I am Lekan Asoloye by name. I want to appreciate you for this privilege once again. And as we have said, if last time we came, I mean, if you can remember vividly, we said that this is just the beginning. It's just the beginning. This is the first time of entering into a coursing as a TAN. Are you getting it now? Yes. More and more are still coming. Yes. The fact is this. In fact, this school really, we have been saying it even while we are coming. We are impressed with what we met on ground. We are really impressed. And with this, you have given us a kind of courage to do more. Let me tell you, if you look at the picture of the man, are you láti jẹ àǹfààní ẹ̀ ó wà nílẹ̀ wọ́n máa sọ fún wa nǹkan tí community gan dá lé lórí bọ̀ kí nǹkan sọmọ́rọ̀ ìrànlọ́wọ́ lẹ́ni wà fún láti ran ara lọ́wọ́ nǹkan tó wà fún nìyẹn kò sẹ́nikẹ́ni tó lè bínú jù bẹ́ẹ̀ lọ kúkú ràn wá lọ́wọ́ ẹja ran wa lọ́wọ́ yóò bá ràn wá lọ́wọ́ bá sì ran wa lọ́wọ́ we want to be helping ourselves. That is what we are doing, and that is what this man is doing for us. I want to thank God for his life. We want to thank God for this great opportunity he has given to every one of us. If you have been hearing about it, you know that people's life, many lives have been changed, either we like it or not. This man has touched a lot of life. That is so in the world as well. And as I've said, what we are doing is just the beginning. We are still going to do more for these children. One of the people make point attention was see our market again. It shouldn't be our money can because jump for it. Our market can lead them. And we need to see about what our labor. But what I do, I can assure you before the year runs out, I'm saying it now, before this year runs out, I want to jump on it. And I'm very sure that is why you see the video, you see the picture. By the time they see that they want to do more. That's one good thing about the white people. They know their needs. I get my point now. I just want to open the ground for our girls to continue. And I want to say that the little taban fun ejo, as I've said, the little taban fun ejeka gba for now, for today. We still have so many things, and for the teachers as well, whatever we are able to give to you today, help us to manage it. In fact, we had a little time to prepare this thing. Time to prepare kini. We just and now we are doing it today. The time is so short that we just have to gather things together and get it done. And we can cover something.
Jẹ́ni tó sáà skul ríwèé gbà? Jẹ́ni tó sáà skul orí máṣẹ̀tì gbà? Nínú máṣẹ̀tì a ní rẹ́sà, a ní báírò, a ní pẹ́ńsù, a ní rúlà, a ní kọ́pàs, a ní projector. Jẹ́ni ẹ máa rí gbà? Ṣó da ká máa sáà skul? Ẹ má jà sáà skul o. Ẹni tí ò bá ní sáà skul mọ́ kó sọ pé together we change the world. Ẹni tí ò bá ní sáà skul mọ́ kó sọ pé together we change the world. Clap yourself, clap yourself. That's it, Doma. Thank you. MMM. Without wasting much of our time, wọ́n ti sọ nǹkan tá a fẹ́ ṣe fún wa. Inú wa dùn láti wá bí lónìí. A lè kí àwọn ọmọ mi wa náà mà. Ẹ ṣe gan àtẹgbà aláyè mà. Ọlọ́run máa fún yín ní okun àti agbára. A pè kíní ní triple M. M mẹ́ta. MMM. Báwo ni M mẹ́ta ṣe jáde? A yọ kúrò lára orúkọ ẹni tí ó dá sáìtì yẹn sílẹ̀. A yọ M mẹ́ta yẹn kúrò lórúkọ ẹ̀. Ká ní example kí n máa jẹ́ Adéyẹmí, Adétúnjí, Adéwálé. Kí n wá yọ AAA. So orúkọ ẹni yẹn gangan òyìnbó tẹ̀ ń wọ́n mi báyìí ó ń jẹ́ Maafrodi Mandela Movement. Òyìnbó yìí ó jẹ́ Maafrodi Mandela Movement. Wọ́n á fi yọ pé ó di MMM. Ó yẹ pé Maafrodi Mandela Movement. Maafrodi Mandela Movement. So ibi tí a ti wá yọ acronym yẹn pé MMM. Ó yẹ pé so èyíbó yẹn jẹ ọmọ kò kí ṣe ọmọ ilẹ̀ Yorùbá bí kò kí ṣe Nàìjíríà láti Russia ló ti wá ṣùgbọ́n àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ṣe kí ni kó ń ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́. Lẹ́ni a kàn fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan bíi mẹ́rin. A sọ̀rọ̀ nípa ideology of MMM. A sọ̀rọ̀ pé báwo ni MMM gangan ṣe ń ṣiṣẹ́. A dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn òfin tó wà ńbẹ̀. Wọ́n nílùú tó sófin kò sí kíní kò ṣẹ̀ṣẹ̀. So the last one a máa sọ̀rọ̀ nípa àwọn àǹfààní táwọn èèyàn máa rí lára àwọn àǹfààní yẹn náà lélẹ̀. So àkànṣe sọ ní pẹrẹwu gẹ́gẹ́ bí àwọn Yorùbá máa ń sọ. So ideology kí ló pè ní ideology gangan. Ọjọ́ ìkọta níbí ìbàyìnbó la fi kọ́ sílẹ̀ ṣùgbọ́n a máa sọ ní àkànṣọ bẹ́ẹ̀ nǹkan tí ideology jẹ́ gangan. Nǹkan tí ideology jẹ́ ni pé pẹ̀lú ìkọta ní ìbàyìnbó MMM is a global community of financial aid and donation exchange. MMM does not collect our money. We donate money when we can do it and we get money when we need it. Kí ni eléyìí sọ fún wa ni pé MMM kò sí ó wà fún àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ kí wọ́n ràn lágbájá lọ́wọ́ lẹ́ni kí lágbájá ràn ẹ́ lọ́wọ́ lọ́la nǹkan tí MMM wà yẹn. Kí nìdí tí ẹni ẹ ṣe dá MMM gan sílẹ̀? Ó wo gbogbo àgbáyé ó rí pé àwọn tí ó ní owó wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ní. Tábà dẹ̀ fẹ́ parọ́ sọra wa lórílẹ̀‐èdè Nàìjíríà gan owó tó tọ́ sí gbogbo wa gan àwọn kan ló ń ná. Ó rò pé báwo lòun lè ṣe tẹ́ pé ó máa fi kárí ló wá fi gbé ètò yìí kalẹ̀. Ìyẹn ni ideology yẹn là ń sọ̀rọ̀ lórí pé kí owó lè ṣe kí ni o kó lè tó fún gbogbo wa kó má sí pé lágbájá kan ló ní tàmẹ̀dù kan ò ní. So nǹkan tí ideology yẹn sọ yẹn pé in MMM we donate our spare money. Ó wá wí pé báwo lè ran gbogbo wa báwo lè rọrùn fún gbogbo wa. Ó ní owó kan tá à ń pè ní spare money. Kí ni mo pè ó? Spare money. Kí ni spare money jẹ́? Owó tẹ́ mọ̀ pé kò ní lára tẹ́ bá fi ṣe kí ni tẹ́ bá fi ran ọmọlàkejì yín lọ́wọ́. Ó wá wí pé ó wá dá sáìtì yẹn sílẹ̀. Sáìtì yẹn náà ó dàbí irú etí báǹkì náà ṣe ni. Àwọn báǹkì bọ̀dé ó rí pé àwọn báǹkì yàn wá jẹ. Ẹni tá à ń sọ yìí programmers ni mathematician ni ó ní jẹ́ statistics man. Ó wá dá platform yẹn lẹ̀ pé láti máa ran àwọn èèyàn lọ́wọ́. Owó tá a kó sí bank bàbá kó sí bank in the next 1 month wọ́n máa yọ alert wọ́n máa ṣe kíni wọ́n máa ti yọ lára owó wa. Ẹ̀tọ́ wa dẹ̀ ní láti yẹ ẹ̀tọ́ ní láti máa ṣe kíni kí wọ́n máa fún wa lówó due to the fact pé wọ́n lo wa fún 1 or 2 investment. So bọ̀tẹ́lẹ̀ wá wí pé òun ò nídìí kóun máa gbó lọ wa. Nǹkan tó máa ṣe ni pé òun á kàn máa ṣe kíni o á máa ràn wá lọ́wọ́. Báwo lè work? Báǹkì ṣe owó tẹ́ bá kó sí báǹkì ní Òṣogbo ẹ máa wá sí Òkùkù ẹ máa wá gbà ní di ATM. Ṣẹ̀mẹ̀ pé ó ti ẹni tí owó tí ibo lẹ kó sí ó wà lóṣogbo. So ẹ̀mẹ̀ pé ẹni tó wà lóṣogbo sí ló máa ṣe kíni ló máa gbó yín. Ká ní ẹni tó kó sí lẹ́kọ̀ọ́ sìn àwọn maybe ẹ lọ sí Èkó ẹ kó sí ní báǹkì lẹ́kọ̀ọ́ sìn ẹ máa wá sí Èkó sìn ẹ máa gbà jáde ní ìdí ATM. Ẹ̀mẹ̀ pé kò kí ṣe owó tó wà tẹ kó sèkó náà lẹ́gbà bí àwọn náà ṣe ń ṣe nìyẹn. So èmi náà lọ síbẹ̀ sí pé mo fẹ́ ràn èèyàn lọ́wọ́ o ìyẹn ní ipa ideology yẹn pé kí owó lè ṣe kíni kó lè wà in circulation láàárín gbogbo àwọn èèyàn. Nǹkan tí a fẹ́ sọ nípa ideology nìyẹn. Then ẹ ká bọ́ sí báwo ni ó ṣe ń ṣiṣẹ́ gangan. Nǹkan tí a kọ sílẹ̀ pé níbí báyìí jẹ́ pé
if you have decided to participate, you must set up a MMM account using Gmail or Yahoo Mail. Ẹ̀mọ̀ tó bá ti ní òun fẹ́ ṣe nípa tó fẹ́ join ní community yìí, ó nílò láti ṣe nǹkan kan. Ó máa need àwọn nǹkan bíi 4. Account number tó máa send owó sí, phone number tó máa pè sí nígbà tó bá fẹ́ gbowó. Ó máa need the Gmail or email just to register fún account yẹn. So after you have decided to register with the MMM, then you set up your own personal account. Only because I might pay ní PO personal account I might pay. So tẹ́ bá ti ní PO yẹn, ó ní àwọn icon méjì kan tó wà ńbẹ̀. We have provide help and get help. Òun ni ó wà lókè mi báyìí. Provide help and get help. Provide help yẹn kí là ń lo provide help fún? A fi máa ń ṣe pé a fẹ́ ran èèyàn lọ́wọ́. Anytime tá bá ti fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ kàn lọ sí site yẹn, ẹ lọ sọ fún ẹ pé mo fẹ́ ran ọmọlàkejì mi lọ́wọ́ o. Ẹ wá sọ iye tẹ́ fẹ́ fi ràn yàn lọ́wọ́ síbẹ̀. Ẹ kà ní àpẹẹrẹ a fẹ́ ràn yàn lọ́wọ́ pẹ̀lú 1000 naira. Ẹ lọ síbẹ̀ pé mo fẹ́ ràn yàn lọ́wọ́ pẹ̀lú 1000 naira. After 30 days, ìyẹn 30 ọjọ́, ẹ máa ní àǹfààní láti lè gba 30% lórí owó yín. So ẹni tó bá lo 1000 naira, ó máa lè gba 300 naira lé lórí. Ìyẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n sì wọ́n ti tún wá remodelize ẹ̀, wọ́n ní pé Nigeria everything stable, ó wà stable dára, àti pé level of poverty in Nigeria is very high. So 30% yẹn sì they've increased it to 100%. So we are now operating 100% in MMM Nigeria. So now nígbà tó wá ṣe ìyẹn sì pé tẹ́ bá fẹ́ provide help ẹ kàn lọ síbẹ̀ ẹ ràn yàn lọ́wọ́. So ìyẹn ni alákọ̀ọ́kọ́ get help yẹn báwo ni ẹ yẹ pé tẹ́ bá ti wá ràn yàn lọ́wọ́ after 30 days. Ẹ máa ní àǹfààní láti click lórí yẹn pé ẹ̀yin náà ní kíní o, ẹ nílò ìrànlọ́wọ́. Ẹ̀yin ti ràn yàn kan lọ́wọ́ lálákọ̀ọ́kọ́ pẹ̀lú 1000 naira yín. Àtọ́jọ́ tẹ̀lé ti sọ pé fẹ́ ràn yàn lọ́wọ́ lówó yín ti ṣe kíni, lówó yín ti ń grow. Nígbà tó wà yín 30%, ó máa grow with just 1% per day. But ìgbà tó wà increase padà sí 100%, ó máa grow with 3.2% per day. So ó dẹ̀ wà nínú site yẹn náà pé currency tá à ń lò Nàìjíríà, ó ní currency tá à ń lò ní site yẹn Mafro la máa ń pè, but Mafro yẹn tẹ́ bá ti ní ẹ fẹ́ ràn yàn lọ́wọ́ ẹ máa purchase ẹ ní, ẹ máa tẹ́ bá ti sọ pé fẹ́ ràn yàn lọ́wọ́ Mafro yẹn náà máa fi credit pé Mafro lè fẹ́ rà. So tẹ́ bá tún àrà tán, but tẹ́ bá fẹ́ gbowó yín náírà náà lẹ máa gbà, but pé kó lè because tẹ́ bá wọ site yẹn kó má di pé máa rí pa Mafro mo ní ìbá mi ò rí náírà, láyé sọ fún pé Mafro lẹ máa rí lórí àkáǹtì yẹn gangan pé ẹ ti ra 1000 Mafro. So time to bẹ́ẹ̀ mẹ́rin ṣe ṣiṣẹ́ nìyẹn. Then we talk about the rules and regulations. Wọ́n ní tó sófin kò ṣe kí ni kò ṣẹ́ṣẹ́. Alákọ̀ọ́kọ́ wọ́n ní tó have multiple accounts. Multiple account in the sense that pé tí èèyàn bá lo ìwé báńkì kan èèyàn gbọ́dọ̀ tún lo báńkì kejì. Ànáfààní láti dárúkọ àwọn báńkì yẹn because tó bá lọ di pé maybe àkàn lo orúkọ wọn. So tẹ́ bá ti lo maybe báńkì A lẹ lò ẹ̀ ní láti lo B because tẹ́ bá ti lo A and B wọ́n bá ti mú yín because ó ní population tó fẹ́ cover ní Nàìjíríà. So èèyàn ti fẹ́ jẹ èèyàn méjì nìyẹn tó bá ti lé méyàn wọ́n máa gbégi lé àkáǹtì yẹn. Ìyẹn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì wọ́n ní ká má share phone number because tó bá fẹ́ pè yín tó fẹ́ send owó sí yín tẹ́lẹ̀ mi bá dẹ̀ tó yẹ gbó access phone number yẹn ó lè gbé kọ́ yín ó ní kó send yẹn akọ̀ǹtà ìbá ti owó yẹn sí ọ̀dọ̀ rẹ̀ bọ̀tọ́ bá ká ẹni bẹ́ẹ̀ wọ́n máa block account yẹn. Ẹlẹ́kejì téèyàn bá gbowó wọ́n ní ó ń jà láti lọ sọ fún ẹ pé mo gba owó nítorí pé ẹlòmíì lè rí pé wọ́n yọ àwọn jẹ nítorí àwọn ẹlòmíì lè rí pé wọ́n ń gbá àwọn ni. Ṣerú sí ìtẹ́ bá gbowó tán wọ́n fún yẹn láǹfààní ọjọ́ mẹ́ta láti lọ sọ níbẹ̀ pé lóòótọ́ o ni mo fowó sí o lẹ́yìn 30 ọjọ́ o wọ́n fún mi ní owó mi padà nísìnyí ó jẹ́ 100% pé wọ́n fún mi ní 2000 naira lórí money down to 6000 naira. Àtẹ̀wọ̀n bá bẹ̀rẹ̀ pẹ̀lú like 180,000 naira wọ́n máa fún yàn ní $50 equivalent to 15,000 in Nigeria. And àwọn tó bá ní àǹfààní although spare money náà pé but àwọn tó Ọlọ́run bá tún bùkún fún tẹ́ pé spare money wọ́n bẹ̀rẹ̀ láti bí 1.1 billion naira, they will have access to $100. $100 will be about 32,000 naira. So bí ẹ ṣe tún lọ nìyẹn. Àǹfààní mi tó tún àná pé you get referral bonuses. Tẹ́ bá tún ní àǹfààní láti pe àwọn èèyàn wọlé pé bẹ́ẹ̀ tiẹ̀ bí èèyàn tiẹ̀ fowó sí but téèyàn bá lè pè èèyàn wọlé tó bá yóò yé tó yẹn bá yé àwọn èèyàn tó tán bá fi owó sí wọ́n máa fún ẹ̀yin náà ní 10% oye táwọn ẹni ẹ bá ṣe. Tẹ́ni ẹ bá ṣe 1000 naira wọ́n máa fún ẹ̀yin ní 100 naira. Tẹ́ni ẹ bá ṣe 10,000 naira wọ́n máa fún ẹ̀yin ní 1000 naira. Àǹfààní tó tún àbẹ̀rẹ̀ pé téèyàn bá tiẹ̀ láyè láti ràn yàn lọ́wọ́ tó rí owó tó fẹ́ mọ̀ ní tó bá ilé ní láti pe àwọn èèyàn wọlé wọ́n máa tún fún yín ní owó níbẹ̀. Opportunity to learn the truth about to hear more about the financial wealth that is MMM jẹ́ ká mọ̀ pé àwọn ìjọba ṣe kí ni o wọ́n yàn wá jẹ wọ́n jẹ́ ká mọ̀ àwọn kọ̀ọ̀kan. Then the last one now that is also MMM holds a lot of seminars. Àwọn seminars yẹn náà ni irú eléyìí báyìí pé láti pín
nǹkan fún àwọn ènìyàn so bí nǹkan tá a fẹ́ sọ nìyẹn bí everything ṣe lọ nìyẹn so tá a bá ní ẹni tó ní ìbéèrè tó bá sí ìbéèrè stand on your feet once I say just raise up your left hand when I say together we change we say together we change the world together we change the world. Ọlọ́run ló jẹ́ kí òkun àtagbára yín Ọlọ́run ló jẹ́ kó bàjẹ́. Ìbéèrè tèmi ni pé MMM yìí ǹjẹ́ ìjọba ǹjẹ́ wọ́n mọ̀ pẹ̀lú nǹkan tí ẹ̀ ń ṣe yìí àbí àdáni ni. ẹ ṣe lọ àwọn ìjọba àwọn ọ̀fẹ́ wa fún nǹkan gidi America pa ọ̀tọ̀ra although this platform is not legally back up there is no any legal practitioner that backed it up but ìgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé ìjọba ò fọwọ́ sí kí nìdí wọ́n ti rí pé àwọn èèyàn ti ní owó lọ́wọ́ àwọn èèyàn tó ń pariwo lé wọn tẹ́lẹ̀ wọn ò pariwo lé wọn lọ́wọ́ so ìkọ́ tó ṣẹlẹ̀ pé question yìí ti bá fẹ́ answer question ni pé àwọn ìjọba ò fọwọ́ sí ṣùgbọ́n èèyàn torí ẹ̀mí ni pé kò ṣe kí ni èèyàn ò lè ṣe ọlọ́pàá ò lè gbéyàn báyẹn ṣe àmọye táwọn ọlọ́pàá gan rí àwọn ọlọ́pàá gan ṣe sójà ń ṣe lọ́ọ̀yà ń ṣe tán dẹ̀ farahàn so wọn ò fọwọ́ sí nítorí pé a fẹ́ ṣe but pé kí ni o but èèyàn lè ṣe tó dẹ̀ kí n ṣe pé bíbí ọlọ́pàá lè gbéyàn. Gẹ́gẹ́ bí àfikún nǹkan tí ọ̀gá wa sọ I want to add that our government I don't want to say that they are selfish. I get my point now. I don't want to say they are selfish. If they know quite alright that they will get tax on us, they will allow us to register. But our own stand is this. Bẹ́ẹ̀ ṣe wá sí báyìí, ẹ̀dì sọ tax yìí, pẹ́ka tó gbé oṣù yìí gan-an ti yọ tax yìí. So there shouldn't be room why you will be doing something and they will be collecting another tax. And the question we ask ourselves is, even the tax they are collecting, are they using it where they should be using it? I get my point. That's point number one. Point number two is this. And when they notice that this thing is helping you, it's helping me, they will not be happy with it. What they want is, Ọ̀gágun, Ọ̀gásà, Senator, Baba Senator, kí o gbá ti lọ queue sẹ́nu ọ̀nà rẹ̀, kó máa fún wa ní ráìsì abọ́kọ̀ kan, kó máa fún wa ní nǹkan tó fẹ́ nìyẹn. Àwọn tó máa rí i pé àwọn ọmọ yìí táwọn tí kíní bá ṣiṣẹ́ fún wọn, wọn ò ní wá máa tò sẹ́nu ọ̀nà wa mọ́, wọn ò sì ní lè rí wa lò mọ́ fún nǹkan tó ń lò wá fún, wọn ò ní fẹ́ fọwọ́ sí. On a normal day, there is no reason why we should go and put down our name perfect register. Kò sẹ́ni reason for that. But pé àti wá gbọ́ tẹ́lẹ̀ rí tán ìjọba gbéra dìde pé we don't want this, we don't want that. Fún àǹfààní ara wọn nítorí wọ́n rí wípé àwọn tó wá ń tọrọ jẹ lọ́wọ́ wọn ò wá tọrọ jẹ mọ́ torí àǹfààní táwọn yẹn rí inú kínní. Ìbéèrè tèmi ni wípé mo láwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tó ṣe pé kí àwọn èèyàn àwọn MM wọ́n jẹ wọ́n lówó títí dì sí wọn dá owó wọn padà. It's my child. Close pay. Ó ló ní nǹkan tó about 50,000 nínú rẹ̀ wọ́n san fún. So ìpayà yẹn wá wà tó jẹ́ pé àwọn èèyàn ò fẹ́ ṣe mọ́. Kí ló dé kí ló fà á? Ok, màá dáhùn ìbéèrè yín wọ́n ní kí n dáhùn ìbéèrè yín. Ara tí mo fẹ́ béèrè náà ni wọ́n béèrè. Ọ̀yà ìbéèrè dájú. Ní year 2008 mo rántí pé ọ̀kan wọ́n gbé dìde ń bàdàn. Pennywise Sako. Okay. So the corner la fobiki. So gba mo anjo tí mo wá gbọ́ ilé mo ní àmọ́ ìṣe kan rí. Ṣé kò gba àwọn tó tún lọ ngba ẹ ló tún dé. Ẹ ṣe gàn dadi. Mo wá tún ní èèyàn kan náà tí òun náà tún lóun ṣe kin me mu pé tó yẹ kí wọ́n ṣe wọn àmọ́ sí owó mọ̀ já. Kódà bóyá ká wọlé àdúrà tí. So gba ta wá gbé abẹ́ ṣé àwọn ọmọ tá a wá kójọ yìí ṣá fẹ́ kí wọ́n register ní àbí teacher nìkan register ní àbí what our aim of coming to this school. God bless you daddy. Ẹ kí n bẹ̀rẹ̀ látòrí àwọn daddy wa kó wá di kí n máa gbàgbé ó ṣe pàtàkì. Wọ́n pè àwọn kan ní Pennywise money wisdom wọ́n la fọ́ victim. Mo rántí pé mo wà lọ́yọ̀ọ́ ńgbà yẹn so Ìbàdàn kú sí dáadáa bọ́ ọ̀nà kan ní tó fi yàtọ̀ lílé mo fẹ́ kẹ́ gẹ́tẹ̀ daddy nígbà ìṣẹ̀lẹ̀ pàkàtì wọn la ń sanwó sí. Èyí tó túmọ̀ sí pé tèmi náà bá ní àǹfààní tí mo dárú nǹkan mẹ́yẹn sílẹ̀ fúnra mi tí mo wá ní ọgbọgbọ̀rọ̀ ènìyàn tán sanwó sákàǹtì mi èṣù lówó màá sá lọ. Òṣù lówó ó lè mú yàn lójú ìfẹ́ owó ìfẹ́ tèmi máa ń rí ebi owó tó bá rí lò ní nífẹ̀ẹ́ tó bá ti pọ̀ jù ìfẹ́ yẹn lè máa jẹrẹ́ díẹ̀ MMM wọn ò ní àkáǹtì kan tá à ń sanwó sí o. Wọn kan tá kàn ṣe ni wípé they will stand wá dó láàrin wá lókè mọ́mì 20,000 lẹ́ni tẹ́lẹ̀ fẹ́ fi ṣe kíní yìí o ẹ lọ sọ fún dádì wọ́n pẹ́ ẹ sọ fún mi tí mo wá sọ fún dádì káàkiri pé mi ní ẹ̀mẹ̀rẹ̀ báyìí
ìgbà tó ń fún yín ní signal pé owó tẹ fẹ́ owó tẹ pé spare money that you want to use which is 10,000 or 1,000 or whatever tẹ fẹ́ lò they will not signal you when it's time they will tell you mọ́mí o owó yín o ẹ sọ fún dájú nǹkan tó ìṣẹ́ tó kàn ṣe bẹ́ẹ̀ nìyẹn kí n sọ fún yín pé ẹ sọ fún dájú tó bá dìgbà tẹ́yìn náà fẹ́ gbó tẹ́tí signal pé fẹ́ gbó màá tún rán ẹlòmíì ó lè má ṣe dájú ló máa sọ fún yín ó lè jẹ́ brother mi lọ my brother go and pay mọ́mí nǹkan tó ń ṣe nìyẹn kò yẹ pé bóyá à ń sanwó kan fún mm tó kó pamọ́ tó bọ̀ nù wa kò dé sí wọn lápò pẹ̀lú àlàyé tí mo ṣe sílẹ̀ yẹn abẹ́gẹ́dẹ́ pọ́ńtì mẹ́rin so ìlú tó yẹ pé àwọn ẹgbẹ́ wa sálọ ni pé àkáǹtì wọn là ń sanwó sí ọ̀nà fi ráyè sálọ mọ́ wa lọ́wọ́ kò sí ọ̀dà fẹ́ ṣe sí ṣẹ́ni gbogbo kínní náà tí o bá ṣe ẹkọ́nọ́mì wa tí ò dá náà kí lè yẹn wá kàkiri náà bọ́ ẹ bá rọ́ọ̀nà tẹ mọ̀ pé ó jẹ́ genuine play ó jẹ́ ọ̀nà tó genuine tẹ̀ náà pé rí nǹkan yín gbára kí ló fà téèyàn ò ní ṣe àbọ̀rọ̀ mi yín ẹ̀ tó wáyé pẹ̀lú wa dáa ni gbogbo nǹkan tá à ń ṣe àní máa ṣe náà àbọ̀rọ̀ mi yín dádì so tí wọ́n ń gbà yẹn torí pé wọ́n ní central account náà fi ráǹfààní àti gbé owó wa wọ́n pọ̀ gan mi ì lè sọ yìí tí mo sọ nù àbọ̀rọ̀ mi yín bẹ́ẹ̀ help tá à ń get kò gbúdọ̀ pọ̀ ju help tá à ń provide lọ tó bá ti lè pọ̀ ju help tá à ń provide lọ wàhálà dé sọ̀rọ̀ mi yín báyìí dádì tí help tá a fẹ́ get tó bá pọ̀ ju èyí tá a provide lọ wàhálà ó ṣẹlẹ̀ ṣùgbọ́n kí wàhálà má bàa ṣẹlẹ̀ ní wípé tí gbogbo bá nóye ọ̀rọ̀ yìí dáadáa ibi tá a tẹ̀ wá dúdú òye ẹ ti yá àwọn èèyàn débi wípé you have no choice àbí tó wáyé pé ìjọba wa ti wá ṣe dáadáa ò nìkan lóbìnrin bá àwọn èèyàn má ṣe mọ́ ìbẹ̀rù tẹ́lẹ̀ àwọn èèyàn bẹ̀rù yẹn with time people will still fall back torí ìjọba ò ti ṣe ẹ̀tọ́ ohun tó yẹ kán ṣe náà nígbà tí nínú èèyàn mẹ́wàá tán rí èèyàn mẹ́jọ rówó gbà èèyàn méjì ò rówó gbà ẹjọ́ ṣé àwọn èèyàn ní ṣe mọ́ torí yẹn people will still do ó fẹ́ lànà tí gbogbo yín bá lọ bẹ pé owó mi ti mẹ́mẹ́ ó lọ bá òun lọ bẹ owó mi wẹ̀ yóò lànà ní kò sí pé nǹkan kan fẹ́ ṣe sí because owó tá à ń san sí báńkì tá à ń gbà làwọn náà fi ń rán báńkì tó bá ti wá di pé gbogbo èèyàn tó kún bẹ́ẹ̀ wọ́n á lọ pé àwọn fẹ́ gba owó báńkì ó dojú dé bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ mmm yìí náà nígbà tí àwa kan sanwó jáde tí àwa kan fẹ́ gba owó táwọn ìgbà tẹ̀ ń sọ yẹn lórí pé gbogbo èèyàn pátá láwọn fẹ́ gbowó nígbà gbogbo èèyàn láwọn fẹ́ gbowó ọ̀nà dà tí ò ní dojúdé náà fi lọ fún bírèkì so bírèkì tán lọ fún àwọn kan ti sanwó jáde so àwọn tí ó yẹ kán sanwó padà fáwọn yẹn àwọn yẹn náà fàyè pé báwọn bá sanwó èrò jáde náà nìyí kí láǹfààní bá àwọn náà rí owó ìgbà gbogbo ẹ lọ tó fi mọ́ àwọn atáǹdán káàkiri ló affect ṣùgbọ́n kí nìkan tí ó yí àwa ni pé ìbẹ̀rù nìkan ló lè mú kíní ìlànà ìbẹ̀rù yẹn ni àwọn social media ìjọba wa ń gbé sí àwọn èèyàn wa lọ́kàn mo rántí ìgbà kan mo ṣe kan 900,000 gbà yẹn àwọn ní àwọn rep bá lọ dìde ńgbà náà pé fúrọ́ọ̀dù ní àwọn mmm yẹn fúrọ́ọ̀dù ni wọ́n mo lọ jòkó nínú ilé fúnra lára mi pé 900,000 yìí ṣé kí n san ní àbí kí n má san fúnra lára mi mo fọkàn san ìgbà yẹn kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ bọ̀ ti December yẹn àwọn tó fẹ́ gbogbo wọn fẹ́ gbowó gbogbo èèyàn pátápátá ló fẹ́ èyí fẹ́ gbà èyí ṣe fẹ́ ta ni ó wàá san meanwhile àwa ara wa náà là ń san owó ìfún ara wa èmi ni mo fẹ́ provide ẹ̀ èmi lè fẹ́ get ẹ̀ kó san inú èyí náà yẹn gbà èyí náà tó provide mi ẹ̀sán fẹ́ lò mí tó àárín ara wa ni owó yẹn tí ó dàbí ọ̀rọ̀ báǹkì náà ni kò sí tó fi yà síra wọn so láti 2016 yẹn ẹ̀rí wà láta fún dé lọ́dún yìí wọ́n san 10% inú ẹ̀. All the grade 4 should come out. No, they're not. Okay, stand up where you are. Stay where you are, stand up. Grade 4. Grade 4. Grade 4. Grade 4. Ṣáwọn nìyẹn. Gbogbo ẹ̀yìn wọn ló grade 4 nìyẹn. Ṣé grade 4 làwọn nínú? 4. Wọ́n ti gbó. Wọ́n ti gbó gan. Jẹ́ ká mọ̀ fún ọ̀rẹ́ yẹn náà. Tayo, come. 33. Tayo. Tayo. Baba handu èèyàn máa wọ́n náà máa wọ lójú ẹ̀. Látọ̀ gba ń rẹ̀ máa wọ lójú ẹ̀ má jò bẹ́ǹdì o. Láàrin. Auntie mi sókè ẹ̀ snap. Oliver, one stop them one. No, I do. I did get it. I didn't know. Ẹ̀mí ìjọba òkúta tó bá lẹ́mí jù méjì ẹjọ́. Raise your books up. Raise it up.
kọ́dà kan ẹ ti gbà pé ń bíbá rẹ̀. ẹ jọ ma ẹ bá fún wa lọ́mọ kan tó lè ṣe adúpẹ́. wọ́n ti wá lẹ̀ wọ́n ti wá sílẹ̀ mo ti sọ fún wọn lẹ́ẹ̀kan rà pé. ọ̀dà ọmọ wo ọ̀tí gbàwé ọ̀dẹ̀ mọ́ lọ́mọ yìí o. dákun gbàwé o. ẹ má yẹ kó lé o kó má lọ affect the other places o. Raise your books up. owó lọ. mo kọ́ wa. ayé tí para fún ọgbà máa ṣe àwọn tí ó kẹ kéré báwọn tí ó kéré. 5 and 6. OG. Basic 4. Stand up. 5 and 6. No, stop that. No, 5 and 4. No, 5 and 6. Sorry. If you have to do it, ẹ máa wá kà kókó o. ta ló tún kù. No, ẹ bá fún 3. náà kò sí 3 bíbá ẹ 3. Ẹjọ́ 3 ẹgbàá kúrò lórí 3 náà. Nígbà tó o ti fẹ́ sọ fún pé kò ní 3 lórí wọn. Five, please 5 come up. Just 5 and 4. 5 and 6. 5, no 6 and 6. Primary 5 and 6 come out. àwọn wo ni o ti gbà pé. nípa mo wọ ní ká. mo lù gan. Àwọn olè òtún ẹsùn méjì ẹsùn méjì nígbà. Maybe 6, and I need to know the population. Àwọn distributors ẹ jẹ́ káwọn population àwọn tó wà tà Ojí ọjọ́ ń lọ. táì ní kò lè pé náà kò lè pé mẹ́bí ọjọ́ ń lọ kò lè pé náà other schools wà bẹ̀. tó bá fẹ́ pọ̀ bóyá kẹ́. Okay, bóyá ká. This just been 5. Single 5. Keep it. Let's just do it. Ẹ máa kárí gbogbo yín ẹ̀ka bóyá ẹ̀gbà. Ẹ má kàn lójú tí òun náà yẹ máa ń ní náà jẹ́ tó lè fi Ibà ló fún ọmọ pọ̀ sí ju àbí. ìgbà lọ́wọ́ pọ̀ sí ju. Òun náà ni mo Ẹ ti kéré sí ni o. Gbogbo yẹn ti kéré sí. kéré sí gan tí mò ń sọ gan ni Ẹ ṣé o tẹ́sà fún o? ó wúlò pé gbogbo Ṣé kò yé tẹ fún òsì? kò lè ṣàti fún wọn padà tí ìtàn tí gan àná. M3. Ẹjẹ́ àwọn àgbẹ̀ ọ̀dọ́ ká ṣe calculation. Ẹjẹ́ ó ti wá kẹ́ ṣọ́ọ̀kì pé bẹ́ẹ̀ just give yourself number. 5 and 6. Ṣé ogun yàrá ti gbàwé? Ogun náà ti gbàwé. Ó ti pé àbí? Ṣé àrí kìíní ẹ̀kọ́ rẹ̀? Ọ̀sẹ̀ tó ń ṣe. Mo wo lẹ̀ lẹ́ẹ̀kan nígbà tí mo bọ̀ mo wo lẹ̀. 29 and this 33. 39, 23. Àbí? 39 plus 23.
perfect okay for me 29 plus what 29 ó ṣáà ní make kò pé 60 o kò pé 60 not kó ṣàfihàn gbogbo tó àmì kí ọ máa kárí wọn bẹ́ẹ̀ ó ti wòran lọ ó máa kárí gbogbo everybody wọ́n ń bọ̀ látẹ̀yìn don't do that again you don't collect two just collect one is wake people wait o just stay on your key you will get just wait tí mo ń sọ ni ẹ ṣe attendance ọ̀la yẹ ká lò attendance owó tó yíjà attendance. ló máa kárí gbogbo ó máa kárí gbogbo tó bẹ́ẹ̀ gbogbo sùn wọ́n dìbò láti ló sọ fún ẹ̀ fúnra fẹ́ wọ attendance let's ask for the attendance. àwọn olókùn. ok ẹlẹ́yìn yóò dìgbà wọ́n tó pọ̀ sí. Oya bí ti bá ẹ tẹ́ bá ti gbà ẹ̀kọ́ ìsílẹ̀ ẹ tẹ́ ti gbà náà ìsókè. Tọ́ bá ti gbà náà sókè. Ẹ tẹ́ ti gbà ẹ̀kọ́ ìsílẹ̀ ẹ tẹ́ ti gbà. Oya ẹ tẹ́ ti gbà náà ìsókè. Tí màá ti gbà náà wẹ̀ sókè. Tó ti gbà náà wẹ̀ sókè. Tó ti gbà náà wẹ̀ sókè. Tọ́ bá ti gbà náà wẹ̀ sókè. O ti gbà náà wẹ̀ sókè. ọlọ́run owó. O ti gbà náà wẹ̀ sókè. O ti gbà náà wẹ̀ sókè. àbẹ́ dùn bí. Kálọ̀ ti gbà kó jẹ́ ìgbà ti gbà rí. ó ti tó sí mọ́. Ṣé kò ní tó ìgbà rí? Ó yẹ lọ sókè pa ẹ̀kọ́ lóyá just reach up. Just the master alone. Just the master alone. Only the master. Photo. Only the master. Only the master. Set the snap there. it's alright. ojí So it's not. Dollar, So no. here's the master. Ẹ jẹ́ ká ọ̀nẹ́rẹ́bù yìí. Ẹ bá ọ̀nẹ́rẹ́bù ni. Ẹ wá dúró ẹ̀yọ́ ọ̀nẹ́rẹ́bù. orí ẹ̀ tó yìí. ẹ̀yà méjì ká dáa. Ọ̀nẹ́ spẹ́sì. ọ̀lẹ́ wọ́tà Ẹ kọ́ bá wọ̀. mo wà lé kọ́sìn. Oya mommy please I will just want the teachers. Kọ́kọ́ ẹ̀ Mọ́mí ẹ̀jọ́. Mọ́mí ẹ̀kọ́ Okay, máa bàbá jẹ́ ẹ̀ bá ìyàwó tó ká máa lọ. kẹ́kẹ́ fún aládùúrà bẹ́ẹ̀ check in gbé fún àwọn mọ́nì fún wọn ẹ gbé fún ọ. kẹ́lí fi dọ́rọ̀ sínú ẹ̀ bàbá ìpẹ́ni kọ́sìn. kọ́ máa mánéjì ẹ̀ bẹ́ẹ̀. ẹ wá yà mí Oya lára. ẹ dúró ẹ ṣáà kọ́ ẹ sílẹ̀ mo náà bẹ́ẹ̀. fẹ́ ṣe é Okay, everybody just go back to your seat. Go back to your seat. Go back to your seat. ó ti bọ̀. Ẹ take it easy náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹ gbà. Ṣé pé bẹ́ẹ̀? ṣó pé wọ́n lè ṣó pé 9. fọ́tò lásán ló yẹ kẹ́ni fọ́tò. wọ́n lè pọ́ọ̀sì tẹ́ tẹ̀lé yìí. òun adúpẹ́ fọlọ́hún. ayé àdéhùn Muhammad. akérè wa kó àmójúbà ọdún tuntun torí lánàá àwa sukuu abẹ́ẹ̀kọ́. ọdún tuntun la bẹ̀rẹ̀ wúta ìbẹ̀rẹ̀ ọdún tuntun. ẹ̀rí pé ọdún yìí ọdún àlùbáríkà ni. ẹ pàṣẹ ọ̀tún tó rẹ yóò máa tọ́jú wa léèwé yìí. àwọn àlejò tá a ní ọ̀tún tó ọlọ́run máa ṣe fún wọn. àwọn ọ̀gá léèwé ẹ̀rí pé olóríire ni gbogbo wọn pátá. wọ́n yé lórí lórí bú láyé láyé. àwọn tí wọ́n wá yìí ọlọ́run kó wa máa pẹ̀lú wọn. wọ́n ní ẹ̀rí pé mọ́nì owó ní jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run mọ̀ sí alólòsì. torí kí la fi ń lọ sukùl torí owó ni. torí kí la fi ń kọ́ṣẹ́ torí owó ni. àwọn àbájáde ti fẹ́ràn owó jù ta ló fẹ́ràn òṣì ọlọ́run mọ̀ sí alólòsì ń ti à. ọlọ́run mọ̀ sí alólòsì. bẹ́ẹ̀ máa ń dín àkàrà nítorí kíni torí olówó ni tọ nítorí délé agbo àwọn tí wọn wá síbi ọlọ́kùnrin pẹ̀lú wọn o ètò náà ọlọ́mọdé owó o mọ̀jẹ̀ ó lana mọ̀jẹ̀ ó ṣubú ètò àgbà yìí náà ẹnì pé inú àwọn òbí wọn wà á dùn pé á torí àtìrán ẹ̀sọ́sáàsì ẹ̀dí kó ó nira tẹ́lẹ̀ ọlọ́run mọ́fara ni wọ́n wọ́n fà yé ni wọ́n la ọ̀dà bismillahir rahmanir rahim Fatiha alubarika ayé Let me see it. Do you like it? Yeah.
My name is Oyagile Victor. From which school? NED, Elementary and Middle School, Ecosin, Fajule. Okay, what class are you? I am in grade 6. Basic 6. Grade 6. Grade 6. Okay, can you tell us how excited you are for the opportunity given to you? I appreciate you that you give us this thing because this is his first time that you give us this thing. In Jesus' name, God will provide for you and Amen. All right, thank you very much once again. Well, what's your name once again before we round up? My name is Speak louder, speak louder. Okay, thank you very much. You are welcome. Good afternoon. Yeah, what's your name? My name is Tamil Barakat. From which school? From NED school. Okay, what class are you? I am in grade 6. Basic 6 as well. Okay, grade 6. Yes. Okay, tell us how happy you are for the books and the message that are given to you today. I am because this is the first time that you come and look for this thing. In Jesus' name, God will provide for you. In Jesus' name. In the name of Jesus and in the name of Allah, God will provide for you again. Amen. Thank you. Okay, thanks very much. Thank you. All right, bye-bye. Yes, Ebere. Èmi aya Ọdẹ́fẹ́mi olùdarí iléèwé yìí ń dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹ̀yin àjọ iléeṣẹ́ MMM. Fún àjọ iléeṣẹ́ mo adúpẹ́ púpọ̀ fún àjọ iléeṣẹ́ MMM fún ìrántí tán rántí wa láti wá fi ẹ̀bùn kékeré ta àwọn ọmọ wa ní ọrẹ. Àwa àgbà ní àdúrà iléeṣẹ́ yìí yóò máa tẹ̀síwájú. Àánú rìn àjò láti orí ìtẹ́ ẹ̀mí mímọ́ yóò jogún ẹ̀ fún yín. Ilé yín á rójú o, ọ̀nà yín á ráàyè. Láìpẹ́ láì jìnnà á tún máa retí yín fún ìrànlọ́wọ́ tó ju eléyìí lọ. Àdélébáre, àrìnàkórè, àkòyà ibi o. Orúkọ Jésù ti Násárẹ́tì. Baptist what? Baptist Day School, Ecosin. Very good of you. Clap for yourself. Ìyá máa lọ ní ẹsẹ̀ gan-an. Ojú Ọmọ ṣàlàyé ìdàdúrà bẹ̀rẹ̀. Ẹgbẹ́ ìpaládùra. fún aládùn ọ̀sán. Gbogbo ìfẹ́ pẹ́ ti fi sun wọn lọ́kàn láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ iléèwé àti ẹni tó ṣe ayẹ́dìẹ náà lórúkọ Jésù gba ọpẹ́ wa. Àdúrà yìí pé iléeṣẹ́ yìí lórúkọ Jésù kó máa tẹ̀síwájú fún yẹn kí wọ́n yanjú. Lórí ìdílé yín lápapọ̀ lórúkọ Jésù ògbó náà kó mọ fara pẹ̀lú. Ó sì kò nífẹ̀ẹ́ lórúkọ Jésù. Ìṣẹ́gun ní ìlú ẹ̀yà sí mímọ́. Jésù tó bù ó. Lórúkọ Jésù kò sí ìlú rẹ̀. Ẹ̀yà bẹ̀ ṣe máa yẹ̀ wọ́n. Ìdí tó fi ṣe ògbó ilé rẹ̀ wípé tẹ́ máa rí pé nǹkan tó fún wọn kéré wọ́n á tún lè nǹkan tó kó mi wà. Wọ́n gbúdọ̀ rẹ́kọ̀dù gbúdọ̀ wà. Ṣé ẹ rí pé ó dá kí wọ́n wá sí àbí àwọn tó sá fún ìdánwò ìwé gbà? Ṣé ẹ sá fún mọ́? Ṣé ẹ máa kọ̀wé yín dáadáa? Ẹ máa kọ̀wé yín dáadáa o. Ẹ má yàwó yín o. Kọ́ṣẹ́ rí o. Méjì bẹ́ẹ̀. Ta ló ti gbà? Oya raise your book up. If you are talented, just raise your book up. Oya raise it up, raise it up. Raise it up. Mo ò fẹ́lẹ̀ yìí. Mo ò gbà ní. Lọ́wọ́ ẹ̀sùn ìgbà àpẹẹrẹ ìjọsìn. Lọ́wọ́ ẹ̀sùn ìgbà àpẹẹrẹ ìjọsìn. Wọ́tọ̀ ti gbà lọ́wọ́ sókè. Wọ́tọ̀ ti nà lọ́wọ́ ẹ̀ sókè. Wọ́tọ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ sókè. Wọ́tọ̀ ti gbà lọ́wọ́ sókè. Wọ́tọ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ sókè. Wọ́tọ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ sókè. Wọ́tọ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ sókè. Wọ́tọ̀ ti gbà ṣẹ́yìn mẹ́rin ló ti gbà ọ̀yà lọ sókè bàbá. Àwọn primary six nílà. Primary six. Àwọn náà ti bẹ̀rẹ̀ sílẹ̀. Ẹni ọgbọ̀n bọ́ọ̀lẹ̀ extra primary six dà. Máa ṣe tí ó ní.
wọ́n máa fún wọn ní sàmì sí wọn. Basic before they are 6 any together will change the world. Change the world. Pàtẹ́wọ́ fúnra yín. Ló fún yín o. Ta ló fún yín? Ìjọba kọ́ o. Ta ló fún yín? Ta ló fún yín níwèé? Àwọn kò sọ̀rọ̀. God bless you children. The HM and the pupils in the Baptist school is appreciate to you after you pay share the go. God bless you. Yes, so what pẹ̀lú ló bá tẹ̀ síwájú ẹ̀ ní ṣíṣe. Ya photo mi báyìí okay ti ya photo general photo abi. Ẹ ká photo pẹ̀lú àwọn teachers yẹn. Ó yá àwọn teachers. Ẹgbẹ́ báàgì náà. Ìwà ìfún wa fọwọ́ pọ̀ àrẹ náà. Ojúkùtù. Ṣé wàá lè wá sí ilé ìwé? Ẹ̀yí kọ́ ìlà. Ẹ̀kọ́ yà kí lọ sí ìjọ rẹ̀ ọ̀yá. Lábẹ́ ìwé ìpínlẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ àdúrà yìí. Bẹ́ẹ̀ni. Ó yá yẹ̀ wá. Ok, ọ̀gá ti bọ̀. Bọ́ọ̀lù afáàní ìjọba bọ́ síbẹ̀ tó dádì ẹ̀ wá sẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ìbẹ̀ yìí. Dó sẹ́gbẹ̀ẹ́ hàn tó bẹ̀rẹ̀ hàn wá. Mọ́mì bọ́sì àná méjì yẹn ẹ̀hẹ̀ tó má dó bẹ̀rẹ̀ nìkan. Ok. Ọmọ. All right. Party MMM lèmi náà tí n bá ti ní MMM ẹni together we change the world MMM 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 clap for yourself. Ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo mọ́mì kí ẹnìkan tó sáà dára kó dárúkọ skúlù tàwọn ẹ̀fún ẹnìkan bóyá owó ẹ̀wọ̀ St. Paul Anglican School, Lagos. St. Paul St. Paul Anglican School, St. Paul Anglican Elementary Middle School, Lagos. Yeah, clap for her. Ẹ̀fún wa ní àdúrà tó ṣókí. Ẹnìkan tuntun lọ́lọ́run tó jẹ́ èmi ni Olúwa gbọ́ pẹ́ wa. Olú ẹgbẹ́ ẹ̀yìn wa. Èyí lórísun ọgbọ́n, èyí lórísun ìmọ̀, èyí lórísun òye. Ẹ sì ní ká máa wá yín. Kristi ti ṣe ọgbọ́n Ọlọ́run ẹ darapọ̀ mọ́ àwọn ọmọ. Dúpẹ́ fún àwọn àlejò wa tí wọ́n wá bẹ̀ wá wò láti ṣe ìrànlọ́wọ́ láti túbọ̀ ní ọgbọ́n sí Olúwa ẹgbẹ́ ọpẹ́ wa. Pé kẹ́ ẹ máa bá wọn rìnrìn àjò kẹ́ ẹ máa tẹ̀síwájú kí ẹ sì san fún wọn padà ní ìlọ́po oore tí wọ́n ń ṣe fún àwọn ọmọ yìí lórúkọ Jésù ló ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin Ọlọ́run pa láṣẹ ni pé ká tọ́jú ayé láti mójútó wọ́n ran iṣẹ́ yín lọ́wọ́ láti tọ́jú ohun gbogbo tó wà nínú ayé pàápàá jùlọ ọkàn èyí tó jẹ́ pé àwòrán yín afẹ́kẹ́ tọ́jú àwọn náà Olú ẹ tọ́jú wọn. Ní orúkọ tiwọn náà ẹ fún wa láti wọ́n. Ẹ bá mi fún brother Moshood náà ẹ bá wọn fún ilé. Ẹ
ẹ̀gbọ́n mi tó wà lẹ́yìn yẹn àwọn ni Yohana Táyọ̀. Pásítọ̀ Táyọ̀. ọ̀gá wa tó jẹ́ kámẹ́rámán gangan àwọn ọ̀gá wa làwọn náà táwọn fíìdì lórúkọ àwọn lẹ́sẹ̀. mọ́mì ẹ̀jọ̀ fún mo lè mọ orúkọ yẹn ẹ̀ fún mọ́mì náà. orúkọ tèmi ni Mrs. P.O. Sàlàkọ́. orúkọ mi ni Bọ́láńlá Akẹ́yìndé. orúkọ mi ni Ajíbádé Ellen. ilé-iṣẹ́ MMM Mafrodi Mandela Movement lọ́nà èyí lè mọ́ mọ́ àwọn mọ́mí àwọn dáadáa wọ́n ní ká fún mi ní ẹ̀bùn yìí láti lè ran education yìí náà ní ọ̀wọ́ wà nínú àwọn èèyàn wa náà so a kàn pín ẹ̀bùn yìí fún yín so látara tẹ́ bá gba ìbò tán àwọn ọ̀gá wa wá fún wa ní ọ̀rọ̀ ìyànjú ẹ fẹ́ mi náà látẹ̀wọ́. Okay. Àwọn márùn-ún tí wọ́n wà nínú tó bá kájú wá sáà basic 6 àbí kíma grade 6 àbí àwọn 6 lọ́nà grade 6 lọ́nà grade 6 grade 6 owó píjọ ara yìí Gàbán. Grade 6 ẹ̀yin ò bá ní. Samuel tó ti gbà. grade 6 olókù. oríṣiríṣi ohun kọ̀wé ló wà nínú rẹ̀. Tálẹ́ tí gbà tó jẹ́ basic. Tíṣà rẹ̀ bá yẹ̀ wò tó wọ́n 6. Láàárọ̀ tẹ́ni wọ́n sì jẹ́sẹ̀ gbé 6 wà lára tọ́ni wọ́n sì jẹ́ ṣé 6 wà lára àbúkò 6. Mélòó? ó yá ẹ fún alátọ̀ọ́ náà gbogbo alamọ tó ní Ẹ̀yẹ́ sọ̀rọ̀ kan tó ti yẹ bẹ́ẹ̀ máa pàdé wọn. Láti náà jòkó náà wọlé. ó yá Dídà. ẹ jẹ́ kí ọ̀gá wa fún mi. Oni yóò di leader tó bá dọ̀la olórí àǹfààní gbà báyìí do you like this one you are seeing now? láìpẹ́ láì jìnnà èyí tó ju bẹ́ẹ̀ lọ orúkọ àbáyọ ẹ̀ṣẹ̀ ní ẹ̀. tí bá ní MMM can you together we do what we change the world MMM. ṣé wàá dùn fìwé rẹ dáadáa MMM. I want to appreciate our mommy and daddy in absentia. Adúgbò wọn ní tẹ̀kọ́ láǹfààní láti fáwọn èyí tó ń ta fún wọn. Àǹfààní ọdúnkà ìbílú ká from all the way from Osogbo to Ogungu, you know there are many towns or schools. Ọlọ́run kára ìkọ́sì yẹn láti dé ìgbà eléyìí. And by this meeting, láìpẹ́ láì jìnnà èyí tó ju báyìí lọ́dún bọ̀ àbáwọn. Níbi tá a ti kó òkú àkọ́ta lọ bàbá tá a fà yẹn gbàdúrà. Ó ní wọ́n lọ sí ọlùdé lánàá, wọ́n sì wọlé wá fún àwọn rere léyìí. Irú rere báyìí láwọn máa rí o. This one we are doing for ourselves. Our abẹ́lé ìrànlọ́wọ́ lọ́wọ́. If the government is fit to help ourselves, we should be able to help ourselves. Àyẹ̀bẹ̀ kan ni, tí ìjọba bá pọ̀ tí ò ràn wá lọ́wọ́, ó yẹ ká lè máa ran ara wa lọ́wọ́. Ẹni bá dẹ̀ ràn yàn lọ́wọ́, òun lè máa rí ìrànlọ́wọ́ gbà ní. Ìgbà tí program wa tó dálé nìyẹn. When you help others, you will receive it. That's just it.
mo gbàdúrà pé more of this will come to us bẹ́ẹ̀ ni ògbóde lọ́wọ́ fún ìwé náà sọ ó ní give and it shall be what it shall be give mọ́ ọ̀pọ̀ àwọn òkúrò àmẹ́ náà. So fún ìdí èyí àǹfààní tẹ nígbà ìjẹ bá dé ẹbí àwọn òbí yín ìjọba kọ́ ló fún yín o ìjọba kọ́ ló fún yín o ta ló fún yín ta ló fún yín ìjọba kọ́ ló fún yín o ẹjọ́ kọ́ dímọ̀ tẹ́ bá délé o wọ́n á ní pé ìjọba ló ń pèwé wọ́n fi tù wá lójú àbí ló bá ṣòṣèlú lọ́ fi wá ìjọba kọ́ ló fún yín o ta ló fún yín. mo fẹ́ ká kọrin ká àti kọrin ká ti wà á kọ́ mi báyìí sí yìí ti gbogbo wa ní. Our teachers help us to manage this. Wọ́n di pé àwọn tó bá sí mẹ́ta lókun nǹkan tó lè bàjẹ́ wà mẹ́ ẹ lè jẹ́ náà bá sí tòsí. Àtijọ́ lè fi. Sílùú ọmọ ẹ̀yọ́ ẹ̀yọ́ stéèkì rẹ̀ ló fi ká. Máa bẹ̀rẹ̀ mẹ́tìlẹ́ ọjọ́ yẹjọ́ stéèkì yóò fi ká. Máa bọ̀ ọ̀rọ̀ ìjọba yẹn ló fẹ́ fún ẹ̀yẹ́ ìjọba lọ. Ẹ̀yà ló bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀yẹ́ lọ́wọ́ ẹ̀yẹ́ lọ́wọ́ ẹ̀yẹ́ yìí fún ẹ̀yẹ́ dára. Ọwọ́ lásán ló dára ètò àwọn ètò náà tó bẹ̀. Ó wẹ̀ rẹ̀ ọ̀gbọ́n Yorùbá. Ọgbọ́n ẹ̀yà ẹ ti mix up, ẹ ti mix up. Kó ọ́fíìsì báyìí. Okay. No. Okay. Jadi àwọn ẹ̀rọ. On behalf of the office and the staff of St. Paul Elementary and Middle School in Boston, we appreciate you for your coming and for the gift for the pupils and the teachers. We pray that God will continue to be with you and enrich your cause in Jesus' name. Amen. God will grant you journey mercy back to your destination in Jesus' name. Amen. Put your hands together for mommy. Alápọ̀ làwọn ti rán lọ lé kó lọ ràwé wọ́n wá lọ́wọ́ òfo. Thank you. My name is Asloye Olaleko, a guider in MMM Nigeria. What we witness here today is an evidence that MMM Nigeria is at it again. We all know MMM Nigeria for their charity events, and this is one of the charity events, despite what majority have been saying concerning the community. We can see here today that MMM, in their own little way, MMM Nigeria per se, in their own little way, contributing to the development of our educational sector by distributing writing materials to all these peoples you can see. Three particular schools in a cousin town of Odotin local government area in Osun State were given from primary 4, primary 5 and primary 6 were given writing materials such as exercise books, 60 leaves exercise books, and then mathematical sets. We all know what is inside the mathematical set. You have your biro, you have your pen, your compass, your ruler, and everything in there. Were given to every student in these three schools from primary 4, primary 5 and primary 6. This is an evidence that MMM Nigeria is working. It is an evidence that
nothing can be compared to MMM Nigeria. It is an evidence that none of these copycats, no matter what people, no matter the rumor that people might have been saying concerning this great community, is false. I just want to use this medium to encourage everyone out there who has not joined or who have joined before and then reversed back one way or the other because of one news or the other they've heard about the community, that this is the best moment for you to join this great community. It is only those who are okay with their financial status can say no, I don't want to join. But if you know for sure that you are not satisfied with your financial status, if you know for sure that you want to elevate yourself from the level you are now financially to another level, I will enjoy you to join this great community. I will implore you to join this great community. MMM Nigeria is really working. I can say it boldly. MMM Nigeria is really working, and it will keep working. Either we like it or not, MMM Nigeria has come to stay as far as Nigeria is concerned. Nothing the government can do to us because we are not violating any rules. We are not going against any laws of the nation. You and I know what the rules and regulations, what we have inside the rules and regulations of the Constitution of Nigeria. No one can just come up and say, you are violating the rules of the country, you are going against the rules. No, we are a learned, I'm a learned. We know what is inside the Constitution. Everybody knows that MMM has not gone against any rules and regulations of the country. So no one can just come up and say they want to stop MMM. As a matter of fact, there is no how you can stop us. We are unstoppable. As far as MMM Nigeria is concerned, we are unstoppable. I just want to encourage us. If you are tired of your financial status, if you know that you are tired of asking people for food, asking people for money here and there, I will advise you with your spare money. No amount is small. You can start with 1,000 naira. Before you know it, your 1,000 naira will become something else. You can start with 1,000 naira. If you start with 1,000 naira 1 month, 2 months, you will discover that that 1,000 naira has given you a lot of money. Just make sure that you use your spare money and make sure that you abide with the rules and the regulation of this great community. And then you are free to go. You are so good to go. So I want to say once again that MMM Nigeria is working and it will keep working. MMM Nigeria has come to stay as far as Nigeria is concerned. So if you are out there and you have not joined this great community, I will implore you, I will beg you, come and join. If you want to change your status, if you are tired of asking for money from people all around, come and join MMM Nigeria. And you will discover that your life will change tremendously, financially, in every aspect. Come to think of it, this community has helped a lot of people. A lot of people have been helped. A lot of life has been changed. A lot of hope has been rekindled. So many hope has been rekindled. So many lives have been changed for better. So I want to encourage us, come and join MMM Nigeria. That is the best way if you know you want to be free for financial embarrassment. God bless you. Bye bye. See you next time. My name is Ojubutu Adeyemi Olutose. I'm a guide in MMM Nigeria. First of all, I want to thank God who spent our life up to this moment, because what we did today, it has not been easy, but to God be the glory, everything was successful. As you can see, that the children are really happy because MMM community is a great community, because we were able to visit 3 schools in this local government of Osun State, and as you can see, we are able to cover over 500 students, in which is good. So my advice for our brothers and sisters out there that have not joined this great community, our advice is to come and register. Registration is free, and if you are not maybe greedy, you make a lot, because MMM give out a lot of rewards. And if you can invite people to this platform, you'll be rewarded as well. And you can partake in promo task as well, you'll be rewarded for that. So my brothers and sisters out there, it's good to join MMM. It's really paying. MMM is good. And I will advise you once again, if you want to change your financial status, just come and register and be financially free. Long life MMM, long live Mr. Sabi Mafudi. It is together we can change the world. Thanks.